Pẹ̀lú wọn lọ́jọ́ ayé wọn, àtọkọ àtaya, títí wọn ó dọ́dọ̀ rẹ̀ nílé ayọ̀ lọ́run. Jésù. Àmín. Ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àmín. Àpáta ayérayé Ọlọ́run ìgbàlà wa dúpẹ́ lọ́wọ́ rẹ. A fi gbogbo ògo àti ọlá fún ọ nítorí pé ìwọ ni Ọlọ́run. A dúpẹ́ fún ayẹyẹ ìgbéyàwó tòní. Ìwọ Ọlọ́run tó jẹ́ kó ṣeé ṣe. A dúpẹ́ nítorí pé gbogbo ipá àti agbára òkùnkùn ìwọ Ọlọ́run tẹrí ẹ̀ bá pátápátá. A dúpẹ́ nítorí pé ó náwó agbára rẹ lónìí. Ó dẹ̀ mú kí ohun gbogbo kó yọrí sí rere. A fi gbogbo ògo àti ọlá fún ọ lórúkọ Jésù Kristi Olúwa gba ọpẹ́ wa. Àmín. A dúpẹ́ lórí ìdílé ọkọ ìwọ Ọlọ́run tó mú wa lálàáfíà. A dúpẹ́ lórí ìdílé ìyàwó ìwọ Ọlọ́run tó mú wa lálàáfíà. A dúpẹ́ lórí ìjọ Ọlọ́run ìwọ Ọlọ́run tó mú kí ìjọ rẹ wà lálàáfíà. A dúpẹ́ lórí gbogbo àwa ikọ̀ àti ìríjú Ọlọ́run tí a wà níbí báyìí torí pé ó kà wáyé láti wà níwájú rẹ. Dúpẹ́ lórí ọkọ àtìyàwó torí kó wà pẹ̀lú wọn. Ó gba Sátánì láàyè láti ní ipá kankan lórí ayé wọn. Ẹlẹ́dàá ọ̀run àtayé wa. Ògo ni fún orúkọ rẹ. Àṣìṣe àti ẹ̀ṣẹ̀ wa bí ẹ̀dá ènìyàn Olúwa dáríjì wá. Gbogbo bí tá a ti wà tí ò tọ́ níwájú rẹ Olúwa dáríjì wá. Ọlọ́run dáríjì wá. A bẹ̀bẹ̀ fún ìyàsímímọ́ Olúwa yà wá sí mímọ́. Àtọ́ka àtara wa Olúwa yà sí mímọ́. Olúwa yà orílẹ̀-èdè sí mímọ́. Yà ìlú ìsímímọ́. Yà ìlú ìsímímọ́. Yà Nàìjíríà sí mímọ́. Ọlọ́run gbọ́ àdúrà. A fẹ́ rí ọ láàrin wa. Bíbélì pé bíi tí ẹni méjì tàbí mẹ́ta bá wà. Olúwa Ọlọ́run fara hàn láàrin wọn. Àdúró níwájú rẹ lónìí níbi ìgbéyàwó àwọn ọmọ rẹ. Ìwọ Ọlọ́run ẹ̀mí mọ́ tó fara hàn níbi ìgbéyàwó ti Kánà àti Gálílì. A fẹ́ rí ọ láàrin wa. Ó yá fara rẹ hàn. Lórúkọ Jésù fara rẹ hàn. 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 Bí a ti ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́ ìmọ́lẹ̀ ńlá ó yá tàn sáàrin wa. Alẹ́ gbogbo òkòkò jáde ní àyíká àti agbègbè yìí lórúkọ Jésù. Òkòkò ó yẹ parẹ́ dànù. Òkòkò ó yẹ parẹ́ dànù. Gbogbo agbára ìdíwọ́ àti ìdènà lórúkọ Jésù ó yẹ parẹ́ dànù. Ó yẹ parẹ́ dànù. Àwọn áńgẹ́lì ẹ̀mí mímọ́ ó yá rán wọn sọ̀kalẹ̀. Gbogbo àyíká ìpátá Ọlọ́run gbogbo ọ̀run sọ́bẹ̀. Gbogbo ọ̀run sọ́bẹ̀. Ọlọ́run gbọ́ àdúrà. Ògo ni f'Olódùmarè. Ògo ni f'Olódùmarè. Kó fúnra rẹ la fẹ́ kó gba ìgbéyàwó tòní sí fúnra rẹ. Torí pé bí wọn Ọlọ́run bá farahàn tó gba iṣẹ́ ṣe ìyanu yóò ṣẹlẹ̀ wọ́n sì bẹ̀rẹ̀ sí jẹ́rìí sí agbára rẹ̀ tó bá níbẹ̀ lẹ́dọ̀ ọ̀run àtayé fúnra ara rẹ̀ ó yá gbà ṣe fúnra ara rẹ̀ ó yá gbàkóso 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 gbogbo àwọn tó rò orúkọ rẹ̀ ìjọba rẹ̀ dé ìfẹ́ ti ká sí ayé láti ṣí ọ̀run wà ní jọjọ dárí ẹ̀ṣẹ̀ wa jù lọ àti dárí ẹ̀ṣẹ̀ àwọn ọmọ ẹ̀wà wà kọ́ sínú ìdánwò lórí ìjọba ní tirẹ̀ agbára ní tirẹ̀ ògo ní tirẹ̀ láíláí àmín. Our only Bible reading for today's glorious wedding service between our dear sister Oluwatobiloba
and Brother Opeoluwa shall be taken from the first book of Moses called Genesis, chapter 2. I begin the reading from verse 18 to 25. Ẹ̀kọ́kẹ́ fún ètò ìgbéyàwó tí ológun ti òwúrọ̀ yìí láàrin ọmọ wa Olúwatóbilọ́ba àti ọmọ wa Ọpásíkúà. Òun ni a rí nínú ìwé kìíní ti Mósè tí a pè ní Genesis orí kejì. Màá kà láti ẹsẹ̀ kejìdínlógún dé ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. I will read here in Yorùbá. Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé. Èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Láti inú ilẹ̀ ilé Olúwa Ọlọ́run sì ti dá ẹranko ìgbẹ́ gbogbo àti ẹyẹ ojú ọ̀run gbogbo. Ó sì mú wọn tọ̀ Ádámù wá láti wo orúkọ tí ó sọ wọ́n. Orúkọ tí Ádámù sì sọ olúkúlùkù ẹ̀dá alààyè ó lé orúkọ rẹ̀. Ẹsẹ̀ 20. Ádámù sì sọ ẹran ọ̀sìn gbogbo àti ẹyẹ ojú ọ̀run àti ẹranko ìgbẹ́ gbogbo lé orúkọ. Ṣùgbọ́n fún Ádámù a kò rí olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Olúwa Ọlọ́run sì mú irun èjìká kún Ádámù. Ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀. Ó sì fi ẹran dí ipò rẹ̀. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ́ obìnrin. Ó sì mú tọ̀ ọkùnrin náà wá. Ádámù sì wí pé èyí lé egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi. Obìnrin ni a ó máa pè é nítorí tí a mú jáde láti ara ọkùnrin wá. Nítorí náà ni ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọ́n sì di ara kan. Ẹsẹ̀ tó gbẹ̀yìn tí a ti dáná ìtọ́ka náà dúró. Àwọn méjì sì wà ní ìhòòhò, àti ọkùnrin náà àti obìnrin rẹ̀ wọn kò sì tìjú. Báyìí la parí ẹ̀kọ́ karùn-ún kí ó kọ́ bùkún sí gbígbọ́ àti kíkà wọn. Àwa péjọ níhìn níwájú Olúwa àti ní ojú ènìyàn rẹ̀ láti dá ọkùnrin yìí àti obìnrin yìí pọ̀ ní ìgbéyàwó mímọ́ tí í ṣe ipò tí ó lé ọlá tí Ọlọ́run ti dá sílẹ̀ ṣáájú ìṣubú ènìyàn. Ó sì jẹ́ àkàwé ìṣọ̀kan tí ó wà láàrin Kristi fún ìjọ rẹ̀. Ipò mímọ́ yìí ni Kristi ṣe lọ́ṣọ̀ọ́ tí ó sì ṣe lẹ́wà nígbà tí ó lọ síbi ìgbéyàwó ní Kánà ti Gálílì, tí ó sì ṣe iṣẹ́ ìyanu àkọ́ṣe rẹ̀ níbẹ̀. Èyí náà ni Pọ́ọ̀lù sì yìn pé ó ní ọlá láàrin gbogbo ènìyàn. Nítorí náà kì í ṣe ohun tí àbákùgbù ṣe, kò yẹ kí a fi ọwọ́ lé ní àìròtẹ́lẹ̀ bí ohun tí kò wúlò tàbí bí ohun àfiréṣe láti máa tẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara ènìyàn lọ́rùn bí ẹranko tí kò ní iye nínú, ṣùgbọ́n tọ̀wọ̀tọ̀wọ̀, tòye tìròtìrò, ní pẹ̀lẹ́ àti ní ìbẹ̀rù Ọlọ́run, kí a máa rò bí ó ti yẹ kó sílẹ̀. Ìdí kìíní, a dá sílẹ̀ fún àjùmọ̀kẹ́gbẹ́, ìrànlọ́wọ́ àti ìtùnú tí ó yẹ kí ẹnì kìíní kí ó ní ní ọ̀dọ̀ ẹnì kejì, ní ìrora àti ní ìpọ́njú. Ìdí kejì, a dá sílẹ̀ kí ó lè ṣe ìdènà sí ẹ̀ṣẹ̀ àti kí a lè yẹ ọ̀nà àgbèrè sílẹ̀, nítorí pé irú àwọn ẹni tí kò ní ẹ̀pìn ìmáradúró kí wọn kí ó gbéyàwó, kí wọn kí ó sì pa ara wọn mọ́ ní ẹ̀yà ara Kristi tí kò ní èérí. Ìdí kẹta, a dá sílẹ̀ nítorí ọmọ bíbí tí a ó lè tọ́ ní ìbẹ̀rù àti ẹ̀kọ́ ti Olúwa àti sí ìyìn orúkọ mímọ́ rẹ̀. Ipò mímọ́ yìí ni àwọn ènìyàn méjèèjì yìí wá sí láti dà wọ́n pọ̀ nínú rẹ̀. Nítorí náà bí
kan bá rí ohun títọ́ sí ipa òfin àti ìlànà Ọlọ́run bí ó ti ìwòyí rí. bí kò ṣe bẹ́ẹ̀ láti òní lọ kí irú ẹni bẹ́ẹ̀ kí ó pa ẹnu rẹ̀ mọ́ títí láé. Ẹ ṣàmì. Àmín. Ọkọ àti ìyàwó nìkan. Mo béèrè lọ́wọ́ ẹ̀yin méjèèjì bí ó ti ṣe pé ẹ̀yin yóò dáhùn ní ọjọ́ ìdájọ́ tí ó ní ẹ̀rù púpọ̀ nígbà tí ohun ìkọ̀kọ̀ ọkàn gbogbo ènìyàn yóò ṣí sílẹ̀ bí ẹnìkan nínú ẹ̀yin méjèèjì bá mọ ohun ìkọ̀sẹ̀ kan tí kì yóò jẹ́ kí á dà yín pọ̀ ní ìgbéyàwó bí ó ti yẹ sí nípa òfin kí ó ti wòye jẹ́wọ́ rẹ̀ nítorí kí ó dá yín lójú pé iye àwọn tí a bá dàpọ̀ lòdì sí bí ọ̀rọ̀ Ọlọ́run ti là á sílẹ̀ fúnni Ọlọ́run kò dà wọ́n pọ̀ bẹ́ẹ̀ ni ìgbéyàwó wọn kì í ṣe nípa òfin. Yàrá oko ọkọ yóò ká lè dà yín pọ̀. Ìyàwó. Ìwọ Brother Olúwa St. George Joel Ọpẹ́ Olúwa Elégbèdé, ṣé ìwọ fẹ́ gbé obìnrin yìí ní ìyàwó kí ẹ̀yin kí ó jùmọ̀ máa gbé pọ̀ gẹ́gẹ́ bí ìdásílẹ̀ Ọlọ́run ní pa mímọ́ ìgbéyàwó, kí ìwọ máa fẹ́, kí ìwọ máa tù ú nínú, ìwọ ó máa bu ọlá fún, ìwọ ó kọ̀ gbogbo àwọn ẹlòmíràn sílẹ̀, kí ìwọ kí ó sì fi ara mọ́ òun nìkan ṣoṣo títí ìwọ̀n ìgbà tí ẹ̀yin méjèèjì yóò wà ní ayé. Ẹ sọ kí gbogbo àwọn ènìyàn gbọ́. Mo béèrè lọ́wọ́ ìwọ sista Olúwatóbilọ́ba Rebecca Olúwaṣeun Sólàńkẹ́, ṣé ìwọ fẹ́ ní ọkùnrin yìí ní ọkọ rẹ kí ẹ̀yin kí ó jùmọ̀ máa gbé pọ̀ ní ìdásílẹ̀ Ọlọ́run ní ipò mímọ́ ìgbéyàwó? Ṣé ìwọ ò máa gbọ́ tirẹ̀, ìwọ ò máa sìn, ìwọ ò máa fẹ́, ìwọ ò máa bu ọlá fún, ìwọ ó sì máa ṣe ìtọ́jú rẹ̀ ní ìgbà àìsàn àti ní ìgbà ìlera? Ṣé ìwọ gbà láti kọ̀ gbogbo àwọn ẹlòmíràn sílẹ̀ kí ìwọ kí ó sì fi ara mọ́ òun nìkan ṣoṣo títí ìwọ̀n ìgbà tí ẹ̀yin méjèèjì yóò wà ní ayé? Ẹ sọ kí gbogbo ènìyàn gbọ́. Mo fẹ́ kí Olúwa fún wọn lọ́wọ́. Láti gbé níyàwó. Alẹ́ni tó fi arákùnrin fún ọkùnrin, arábìnrin fún ọkùnrin láti gbé níyàwó. Bring our right hand. Arákùnrin kan máa wí tẹ̀lé. Ọpẹ́ Olúwa máa wí tẹ̀lé. Èmi Olúwaṣanjọ́ Joel Ọpẹ́ Olúwa. Gba ìwọ Olúwatóbilọ́ba Rebecca Olúwaṣeun ní aya mi láti ní àti láti mú láti òní lọ ti ibi tire ní ìlọ́rọ̀ àti ní ìpọ́njú, nínú àìsàn àti ní ìlera, láti fẹ́, láti kẹ́, títí kú yóò fi yà wá
gẹ́gẹ́ bí ìdásílẹ̀ Ọlọ́run sí èyí mo fi òtítọ́ mi fún ọ. Èmi Olúwa tóbi lọ́ba Rèbékà Olúwa ṣeun. Olúwa tóbi lọ́ba Rèbékà Olúwa ṣeun. Gba ìwọ Olúwa sanjọ́ Joel ọpẹ́ Olúwa ní ọkọ mi. Gba ìwọ Olúwa sanjọ́ Joel ọpẹ́ Olúwa ní ọkọ mi. Láti ní Láti ní àti láti mú àti láti mú láti òní lọ láti òní lọ ti ibi tire sí ibi tire ní ìlọ́rọ̀ ní ìlọ́rọ̀ àti ní ìpọ́njú àti ní ìpọ́njú nínú àìsàn nínú àìsàn àti ní ìlera àti ní ìlera láti fẹ́ láti fẹ́ láti kẹ́ láti kẹ́ láti gbọ́ tirẹ̀ láti gbọ́ tirẹ̀ títí kú yóò fi yà wá títí ikú yóò fi yà wá. gẹ́gẹ́ bí ìdásílẹ̀ Gẹ́gẹ́ mímọ́ bí Ọlọ́run ìdásílẹ̀ mímọ́ Ọlọ́run sí èyí sí èyí mo fi òtítọ́ mi fún ọ. fi òtítọ́ mi fún ọ. Come. Ṣé àwa la ń ṣe? Ẹ fẹ́ post. Ṣé àwa la ń ṣe? Bíbélì mímọ́ yìí ti ṣe ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì mímọ́ yìí ti ṣe ọ̀rọ̀ Ọlọ́run ni mo fi bá ọ gbéyàwó. Ara mi ni mo fi ń bu ọlá fún ọ àti ohun ayé mi gbogbo ni ó máa fi kẹ́ ọ ní orúkọ Baba ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́. Àmín. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Let us stand up on our feet. Praise the Lord. Hallelujah. Already they have been joined together as husband and wife. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà ìgbàlódé, òun náà ni òrùka tí a fẹ́ fún wọn yìí. It's a sign of identification. Praise the Lord. Hallelujah. Please, let there be no noise. So ring is a sign of identification that somebody has been wedded with another person, with somebody. So that when they see ring in their hand, they will know that they are already wedded. So that's the importance of ring. Praise the Lord. Hallelujah. In Christ Apostolic Church, we used to use Bible to join marriage together. Already we have joined them together as husband and wife. So, òrùka jẹ́ àmì òde ara, eléyìí tó máa fi hàn pé àwọn méjèèjì wọ́n ti di ọkọ àtìyàwó, èyí tá máa rí lọ́wọ́ wọn gẹ́gẹ́ bí àṣọ olóyìnbó. Fún ṣàpẹẹrẹ ni ìfẹ́ tí kò sí kéne, tí ò ní òpin, ìfẹ́ pípé irú ètí Jésù fi fẹ́ wa, ìfẹ́ títí ayérayé, àwọn méjèèjì ti di ọ̀kan ṣoṣo. Torí náà, they want to give each other ring now. Orúkọ Jésù. Amen. Ọlọ́run ayérayé bàbá mímọ́ lẹ́ẹ̀kan sí adúpẹ́ lọ́wọ́ rẹ. Nítorí pé ìwọ Ọlọ́run bẹ láàrin wa. Òrùka ìgbéyàwó yìí, òun náà la mú wá síwájú rẹ. Àrìbọnúbú ẹ̀jẹ̀ Jésù lọ́wọ́lọ́wọ́, Olúwa dẹ ẹ̀jẹ̀ rẹ bò mọ́. Bí ẹ ti fẹ́ gba òrùka ìgbéyàwó lónìí, lórúkọ Jésù Kristi, ẹ̀yin méjèèjì ẹ ó bára yín ká. Ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ téèyàn fi bínú bọ́ òrùka dànù. Pé kí láǹfààní òrùka
nígbà tí ò sí lágbájá mọ́ irú ẹ̀ lórúkọ Jésù kò ní ṣẹlẹ̀ sí i. Bí ẹ ti gba òrùka yìí ẹ̀yin méjèèjì ẹ bára yín kalẹ̀. Olúwa kó ya òrùka yìí sí mi. Ẹ̀jẹ̀ Jésù kó dàbò mọ́lẹ̀. Ẹ̀jẹ̀ Jésù kó dàbò mọ́lẹ̀. Òrùka ilé ìtẹ́ gbà lónìí bí ẹ ti ń gbà á lórúkọ Jésù Kristi kọ́lọ́run kó darapọ̀. Bẹ́ẹ̀ ni ó rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Amen, amen, amen in Jesus' name. Isso aqui vai no com a mãe. Praise the Lord. Hallelujah. Give it to her. Give it to your husband. Ẹ̀yin méjèèjì ẹ kúnlẹ̀. Wọ́n sọ fún mi. Ní orúkọ Jésù. Àmín. Ní orúkọ Jésù. Àmín. Ní adúpẹ́ púpọ̀ púpọ̀ kó o ṣeun. Ìran rere wá sí mú ṣẹ lónìí nínú ayé ọkọ, nínú ayé aya, nínú ayé àwọn méjèèjì. Agbẹ́pẹ́ ìran rere tó sì kù yóò sì túbọ̀ máa wá sí mú ṣẹ. Àyàn kó o ṣe Ọlọ́run gba ọpẹ́ wa. Pé ìṣù àtàwọn ọmọkùnrin rẹ̀ di aláìlágbára. Ọ̀pọ̀ ló ń wá sáyé tí kì í ráyà fẹ́. Ọ̀pọ̀ ló sì ń wá sáyé tí kì í rọ́kọ fẹ́. Ṣùgbọ́n ẹ mú kí táwọn èèyàn wọ̀nyí ó ṣe é. Jèhófà jírè yóò máa pèsè fún wa. Ju ìrètí yín lọ, Jèhófà jírè yóò máa pèsè fún wa. Ju àwẹ̀ yín lọ, ju àdúrà yín lọ, ju ìwà mímọ́ yín lọ, Jèhófà jírè yóò máa pèsè fún wa. Lórúkọ Jésù Kristi mo gbàdúrà ogun ilé ọkọ, ogun ilé aya tí mú kó ju ọmọ ó pọ́n ni lórúkọ Jésù ó yá kó di ìtẹ̀. Lórí ayé yín ogun náà ò ní ríṣẹ́ ṣe. Ogun náà ò ní ríṣẹ́ ṣe. Ogun náà ò ní ríṣẹ́ ṣe. Ogun òkùnkùn àdúgbò bíi tẹ́ ó gbé láyé lórúkọ Jésù kò ní lágbára lórí mi. Ó yá ìgbà, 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 ó yá ìgbà. Ìmísí búburú kò ní wọnú ayé. Ìwọ ọkọ ìmísí búburú kò ní wọnú ayé. Ìwọ aya ìmísí búburú kò ní wọnú ayé. Ìmísí àgàbàǹgebè ẹ̀tàn àìṣòótọ́ tí ń ba ayọ̀ ìdílé jẹ́ lórúkọ Jésù kò ní ráàyè nínú ayé. Kristi Jésù kò ní fi yín sílẹ̀ lónìí. Kò ní fi yín sílẹ̀ lónìí. Kò ní fi yín sílẹ̀ ní gbangba. Kò ní fi yín sílẹ̀ ní ìrọ̀rùn. Ní ìrọ̀rùn lórúkọ Jésù ohun gbogbo yóò di ṣíṣe fún wa. Ohun tí a ó fi tọ́ ọmọ torí mo mọ̀ pé láì jìnnà ní kíákíá aya yóò finú ṣoyún ọmọ bó sì mọ̀ pé yóò bí abiyí ọmọ. Ohun tí a ó fi tọ́ ọmọ kò ní mú ayé. Dandan ni ẹ ó dáhùn rere ṣe. Dandan ni ẹ ó ṣàṣeyọrí. Ohun tó bá máa ná Ọlọ́run ló ná Ọlọ́run. Ẹ ó dáhùn rere ṣe. Ẹ ó sì ṣàṣeyọrí. Àṣẹ Ọlọ́run gan. Ògo ni orúkọ Jésù. Ẹni bá sáré jẹ̀bi ní kọ̀rọ̀ tó wá síbí ìgbàlẹ́ ni tínú rẹ̀ òdò sí ìrìn àjò ayé yín. Orúkọ Jésù Kristi Olúwa tó gbẹ̀lẹ́ wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Àwọn tí Ọlọ́run ó má ṣe yà wọ́n níwọ̀n bí Joel àti Olúwatóbilọ́ba
ti jùmọ̀ fi ohùn ṣọ̀kan ní ìgbéyàwó mímọ́ tí wọ́n sì fi òtítọ́ wọn ṣe àdéhùn láàrin ara wọn tí wọ́n sì fi òtítọ́ wọn fún ara wọn tí wọ́n sì fi èyí hàn nípa fífúnni àti nípa gbígba bíbélì mímọ́ tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run àti ẹlẹ́rìí ayérayé àti ní ìdọ́wọ́pọ̀. Mo sọ pé kí àwọn méjèèjì máa gbé pọ̀ láti òní lọ ní tọkọtaya. Ní orúkọ Baba, ti Ọmọ, àti ti Ẹ̀mí Mímọ́. Àmín. Praise the Lord. Hallelujah. Have a very big hallelujah. Amen. Congratulations. Mr. congratulations. God bless you. Yes, the father and the mother. Best man and best lady, come and do them handshake. Ẹ kí wọn náà kan. Ṣé congratulations? God bless you. So, ìdílé titun tí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ yàn sórílẹ̀-èdè ayé mi lórúkọ Jésù ẹ gbà pé gbàgbọ́ ẹ ṣe rere ẹ̀yin náà ṣerú ẹ̀kọ́ máa ayọ̀ yẹn á kún gbogbo bàbá bá ti rántí ọjọ́ òní lórúkọ Jésù àmọ́ rántí ẹ̀kú rere lórúkọ Jésù àmì rántí ọjọ́ òní bá lójọ́ mọ́ ayé yín á bẹ̀ dára fún yín wọ́n sì gbé náà ṣe God will be with you. Thank you. God bless Ìyàwó oníwà tútù, òun ló lórí ilé ọkọ. Ọkọ ló lórí aya, lọ́wọ́ tẹríba fọ́kọ rẹ̀, ọkọ ti ṣe rí nìkan. Praise the Lord. Congratulations to you.
àdúrà. Let's all rise up and pray for prayer. Orúkọ Jésù. Ọlọ́run ayérayé bàbá mi máa dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tá a rí gbà láti dúró níwájú rẹ níbi ìgbéyàwó ńlá yìí. Eléyìí tí àwọn arákùnrin wa àti arábìnrin wa Olúwa sanjọ́ ju ẹ lọ pé Olúwa elégbèdé tóun àti aya rẹ ti di ọ̀kan ṣoṣo. Òun àti Rèbékà Olúwa ṣe ń sólàǹkẹ́. Eléyìí tí wọ́n di ọ̀kan ṣoṣo lónìí torí pé ó kà wáyé láti wà níbẹ̀. Bàbá mímọ́ lórúkọ Jésù gba ọpẹ́ wa. Àmín. Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ Olúwa bá ọkàn wa pàdé. Àmín. Jẹ́ ká rí ọ nínú ọ̀rọ̀ náà. Àmín. Ohun tó fẹ́ kí ìyàwó àtọkọ mọ̀ nínú ọ̀rọ̀ rẹ jẹ́ kí wọ́n ó mọ̀ ọ́. Àmín. Òye tó fẹ́ kó yé wọn Ọlọ́run mọ́sà ìfi yé wọn. Jẹ́ a lọ pẹ̀lú ìdáláre. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Ẹ jẹ́ ká jókòó. Let's have our seats. Ṣáájú ohun gbogbo a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó fún wa lórí ọ̀fẹ́ láti wà níwájú rẹ̀ lónìí níbi àti ìgbéyàwó ńlá yìí. First of all, we want to appreciate God who gave us the grace to be in His presence in this wedding arrangement. Bákan náà ni mo tún dúpẹ́ lọ́wọ́ yín fún ìfaradà yín. I want to also thank you for your perseverance. Nítorí pé bí orílẹ̀-èdè ṣe rí òun náà ló fà á tí ó jẹ́ pé àwọn èèyàn kékeré ni a ṣètò àga fún nínú church. Because we can see that due to the nature of the country. Genesis chapter 1 verse 27 and 28. Genesis orí kìíní ẹsẹ̀ kẹtàdínlọ́gbọ̀n àti ẹsẹ̀ kejìdínlọ́gbọ̀n. Ó ní bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán rẹ̀. Ní àwòrán Ọlọ́run ni a dá àti akọ àti abo ó ní a dá wọn. Ní ẹsẹ̀ 28 Ọlọ́run sì súre fún wọn. Ọlọ́run sì fún wọn pé ẹ máa bí sí i kí ẹ sì máa rẹ̀ kí ẹ sì gbilẹ̀ kí ẹ sì ṣe ìkáwọ́ rẹ̀ kí ẹ sì máa jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ohun alààyè gbogbo tí ń rákò lórí ilẹ̀. So praise the Lord. Hallelujah. Níbi tí a kà yìí. That place we have read. Ibẹ̀ láti rí ìgbéyàwó àkọ́kọ́ nínú ayé. That's where we see the first marriage in the world. Ohun tí a ń yẹ̀wò lọ́wọ́lọ́wọ́ ni ìgbéyàwó Kristẹni. What we are examining presently is a Christian marriage. Ìgbéyàwó Kristẹni. Christian marriage. Ó ní kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a ń yẹ̀wò lọ́wọ́lọ́wọ́. That is the topic of our sermon. Níbi tí a kà yẹn ní Genesis chapter 1 verse 27 and 28 yẹn. In that place we read Genesis chapter 1 verse 27 and 28. Ibẹ̀ láti rí ìgbéyàwó àkọ́kọ́ tí ó ṣẹlẹ̀ nínú ayé. That was where we saw the first marriage that happened in the world. Ìgbéyàwó àkọ́kọ́ ìṣẹ̀lẹ̀ láàrin Ádámù àti Éfà. And it happens between Adam and Eve. Ọlọ́run ló dẹ̀ ṣe. God instituted it. Ọlọ́run ló fi lélẹ̀. God was the one that established it. Fúnra Ọlọ́run ló pàṣẹ rẹ̀. He was the one that decreed it. Eléyìí ni ìgbéyàwó àkọ́kọ́. This is the first marriage. Bí a bá wá wo ìgbéyàwó dáadáa. And if we now examine marriage very well. Ìgbéyàwó gbọ́dọ̀ jẹ́ ohun tí ó yẹ kí ó mú ayọ̀ dání jùlọ. It's something that must be joyous, that must be most joyous in someone's life. Nítorí pé ó jẹ́ ìgbékalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run. Because it's a kind of a policy that God instituted. Ọlọ́run fúnra ẹ̀ ló gbé kalẹ̀. God himself established it. Nínú ìwé òwe orí kejìdínlógún ẹsẹ̀ ìkeje. 18 verse 22. Ó wí pé ẹnikẹ́ni tí ó rí aya fẹ́ ó rí ohun rere ó sì rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. It says, whosoever findeth a wife findeth a good thing and obtain favor from the side of the Lord. Ẹnikẹ́ni tí ó rí aya fẹ́. Whosoever findeth a wife, the one that has no wife. Àwọn kan wà láyé tí ò rí ọkọ fẹ́. There are so many people in the world that has no husband. Ìyẹn ni pé Ọlọ́run fúnra ara rẹ̀ òun ló máa ń ṣètò téèyàn fi máa ń ní aya tí fi máa ń níyàwó. It means God himself is the one that ordained and part an individual in getting husband and a wife. Torí náà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí torí pé àwọn ọmọ wa yìí Ọlọ́run mú wọn mọ́ra wọn wọ́n dẹ̀ bí ọ̀kan ṣoṣo lẹ́yìn. Therefore, we want to thank God today because God made let our peace to meet themselves and also become one today. Ìgbéyàwó ó jẹ́ ìgbékalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Marriage is an establishment. Ọlọ́run gbé kalẹ̀ láti lè mú kí èèyàn gbilẹ̀ nínú ayé. God established it in order of procreation. Kí èèyàn lè gbilẹ̀ nínú ayé. In order of procreation. Bí a bá wo ìgbéyàwó dáadáa. When we examine marriage very well. Ìgbéyàwó ti wà ṣáájú ohun gbogbo. Marriage comes before any other thing. Ó ti wà ṣáájú ìjọ. The marriage has been established before the church. Torí ìjọ bẹ̀rẹ̀ ní Pentecost. The church started on the day
of Pentecost. Bí ó tilẹ̀ jẹ́ pé àwa nínú ayé tí kò bẹ̀rù Ọlọ́run, tí ìkọ̀sílẹ̀ aya tàbí ọkọ kò jọ wá lójúmọ́. Even though we are in the pervert world in which divorce has become the order of the day. Mọ̀lábí àkóso bí ó ti wù kí ayé ó bàjẹ́ tó. But no matter circumstances the world might be, Òfin Ọlọ́run àti ìgbékalẹ̀ rẹ̀ kò lè yí padà láéláé. the commandment of God and the assignment of God can never change. Bí ó ti wù káyé bàjẹ́ tó. No matter how pervert this world, the spirit of marriage Kò lè yí padà can láéláé. never change. Bí ẹ bá wo ibi tí a ti wo ìpilẹ̀ṣẹ̀ ìgbéyàwó àkọ́kọ́. When we examine the place where we look at the foundation of the first marriage, Ìgbéyàwó àkọ́kọ́ ti fi àpẹẹrẹ bó ṣe kí ìgbéyàwó rí ó ti fi lélẹ̀ the fún wa. first marriage has shown us an example of how a marriage should be. Ọlọ́run mú kí Ádámù kó sùn lọ́rùn èjìká. God made Adam to sleep, he fell into a deep sleep, Ọlọ́run wá yọ eegun kan ní ìhà rẹ̀. and from his rib the Lord removed a bone Ó ti there, fi mọ obìnrin. and he used it to mold the woman. Ó fi dá obìnrin. He used it to create the woman. Lẹ́yìn ìgbà tó mọ́ tán, And after he has created Ó wá jí Adam. and he woke Adam, ta lélẹ́yìn. who is this? Ó ní èyí ní egungun nínú egungun mi. And Adam professed that this is a bone of my bone, Nítorí náà, therefore obìnrin láwọn máa pè é. he shall be called a woman. Eléyìí ni ìgbékalẹ̀ Ọlọ́run fún ìgbéyàwó. This is the standard of God for marriage. Ọlọ́run ò dá obìnrin méjì fún ọkùnrin. God has never created two wives for a man. Ọ̀kan obìnrin kan ṣoṣo náà ni Ọlọ́run dá fún ọkùnrin. God created a woman for a man. Nígbà tá a dénú májẹ̀mú titun, And when we get to the New Testament, ó ní okun tí Ọlọ́run bá ti so pọ̀ sọ́kàn. so whatsoever the Lord has joined Bí together, ẹnikẹ́ni kọ́ mọ̀ ṣe yà wọ́n. let no man put asunder. Jọ wà títí ni. They live together. Kò sí ìpínyà láàrin Éfà àti There Ádámù. was no separation between two of them. Àwọn àkókò kan wà fẹ́ kí Ádámù bínú kó lóun ò ṣe mọ́. There are times Adam supposed to be provoked and said, Ṣùgbọ́n nítorí wípé egungun rẹ̀ ni. but because the wife was Ó fi provoked, tayọ̀tayọ̀ gbà á. he took it with joy. Brother Joel, Joel, mo ń ṣàlàyé ń tàn pé ìgbékalẹ̀ Ọlọ́run fún ìgbéyàwó fún ọ. telling you the standard of God for marriage. Egungun ẹ ló jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. This is the bone of your bone. Eégún kan ṣoṣo náà lọ́lọ́run dẹ̀ yọ tó fi And mọ́. it was a bone from your rib that the Lord has used Ọlọ́run to create. ọ̀dá obìnrin méjì fún ọkùnrin o. God has not created two women for him. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe tó wù lónìí. And that's why God has individuals are just behaving the way they like nowadays. Ẹlòmíà ní bọ́kọ̀ ọ̀bá bọ́gbọ́ ya kan ọ̀bá dán wá dẹ̀ pààrọ̀ rẹ̀. And if a wife is not good, then we just go and exchange her. Ọ̀rọ̀ ìgbéyàwó kọjá yẹn o. Marriage is beyond that. Ọ̀rọ̀ ìgbéyàwó kọjá pé ká máa pààrọ̀ ìgbéyàwó bí ẹni pààrọ̀ aṣọ. Marriage is beyond you changing your wife or changing your Ohun husband. tí Ọlọ́run bá ti so pọ̀ sọ́kàn. Instead that will happen to you that make you to look for another wife, the Lord will not permit it in your life in the name of Jesus. Bákan náà, arábìnrin wa mi ṣiṣẹ́ elégbèdé ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tó fi máa tún lẹ lébẹ̀lì pé mo ń wá husband mi Ọlọ́run ò ní fàyè gbanú ayé Like my rẹ̀. sister, what will happen to you that make you to sex with another husband will not happen to you in the name of Jesus. Ọkọ tí Ọlọ́run fún ọ lélẹ́yìn. This is the husband that the Lord you. Ọlọ́run ti so ìpapọ̀ ẹ ti di ọ̀kan And the ṣoṣo. Lord has joined you together, you have become one. Eléyìí ni ìgbékalẹ̀ Ọlọ́run fún ìgbéyàwó. This is the standard of God for marriage. Ọkọ kan àti aya kan. A husband and a wife. Kì í ṣe ọkọ kan aya mẹ́fà. He is not a husband and Kì í six ṣe wives. ọkọ kan aya méjì. He is not a husband and two wives. Kì í ṣe aya kan ọkọ mẹ́rin. And it's not a wife and four husbands. Ọkọ kan aya kan. A wife, a Ó ní husband and a wife. ìgbékalẹ̀ Ọlọ́run fún ìgbéyàwó. That is the standard of God for marriage. Bí mo ti ń bá ọ̀rọ̀ yẹn lọ, I'm progressing. ẹ jẹ́ kí a sáré wo díẹ̀ nínú àwọn ìdí tí Ọlọ́run fi gbé ìgbéyàwó kalẹ̀ Let's gan. examine some of the reasons why the Lord instituted marriage. Mo kọ ìdí bí márùn-ún sílẹ̀ níbẹ̀. I have some few points to mention here. Bí o tiẹ̀ sí àkókò, Even though we have short time, a ó kàn sáré yẹ̀wò briefly. we'll just glance through them. Ohun ìdí àkọ́kọ́ tí Ọlọ́run fi gbé ìgbéyàwó kalẹ̀. The first reason why the Lord instituted marriage O ní láti gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. is for total obedience to the commandment of Láti God. gbọ́ràn sí àṣẹ tí Ọlọ́run fi lélẹ̀, ohun tí Ọlọ́run fi To lélẹ̀. totally obey the commandment of God. A ti ka ilé inú Genesis 1:28 We yẹn. have read this in the book of Genesis chapter 1 verse 28. Ọlọ́run dá obìnrin, ó dá Éfà fún Ádámù. God created Eve for Adam So láti lè gbọ́ràn sí ìgbékalẹ̀ Ọlọ́run. in order to listen and to obey God's commandment. Ìdí àkọ́kọ́ nìyẹn tí Ọlọ́run fi gbégbéyàwó kalẹ̀. That is the first reason why God instituted marriage. Ohun tí àwọn ọmọ wa ń ṣe lónìí láti lè mú òfin Ọlọ́run ṣẹ ni. What our children are doing today is to fulfill the commandment of God. Ìdí èkejì tí Ọlọ́run fi gbé ìgbéyàwó kalẹ̀. The second reason Òun náà ni fún ìjọsìn. is for fellowshipping. Fún ìjọsìn. Fellowshipping. Ẹ rí i pé ẹnìkan ṣoṣo kì í dá ìṣeéṣe o. You see, it's not only one person can never Bíbélì fellowship. wípé níbi tí ẹni méjì tàbí ẹnì kẹta bá gbé wà.
The Bible recorded it that wherever 2 or 3 are gathered, ibẹ̀ ni ìsìn ti bẹ̀rẹ̀. that's where service starts. ìsìn bẹ̀rẹ̀ láàrin ọkọ àtaya. A fellowshipping starts between an husband and a wife. Joel nìkan ní dádùn àgbà tẹ́lẹ̀. Joel might believe they were praying alone, ṣùgbọ́n ní ìsìn but now ọlọ́run ti yan nìkan tì í. the Lord has added another tí person wọ́n to fi jọmọ him, gbàdúrà. and they will pray together. bóyá àtẹ̀jú márùn-ún ní fi ń gbàdúrà kó tó If sùn. he's praying for 5 minutes before he ìṣe sleeps, tíyàwó ti dẹ́gbẹ̀ẹ́ rẹ̀. now that he has a wife, wọ́n mọ gbàdúrà ṣẹ́jú he mẹ́wàá. will pray 10 minutes. bẹ́ẹ̀ náà tún máa tún increase sí. And gradually they continue increasing. ọkọ yóò máa fún ìyàwó ẹ̀ nímọ̀ràn yóò máa tọ́ sọ́nà. And the husband will be guiding the wife. ìgbà tó bá dàbí ẹni pé ìrẹ̀wẹ̀sì fẹ́ dé bá ọkọ náà. When lukewarmness, when the husband is àyà about rẹ̀ to yóò be bẹ̀rẹ̀ sí lukewarm, fún ní ìmọ̀ràn. the wife will also give so counsel. a gbé ìgbéyàwó kalẹ̀ fún ní Genesis chapter Ecclesiastes oníwàásù In the book of Ecclesiastes, orí kẹrin chapter 4, ẹnìkan sáré bá mi kà láti ẹsẹ̀ ìkẹsàn dé ẹsẹ̀ ìkọkànlá. someone to read verse 9 through 11. Ecclesiastes oníwàásù orí kẹrin Chapter 4, ẹsẹ̀ ìkẹsàn dé ìkọkànlá. 9 to 11. ẹni bá ní kó sáré bá mi kà. Whosoever seeks to help us to read. bẹ́ẹ̀ bá dẹ̀ ní kí n kàn bí. ẹni méjì sàn ju ẹnìkan. ẹni méjì sàn ju ẹnìkan lọ ju ẹnìkan ní dá gbé ju ẹnìkan ní dá gbé tẹ́lẹ̀ Joel ṣùgbọ́n was sitting báyìí alone before, wọ́n ti di méjì báyìí. but now there are 2. bíbélì wá wípé ẹni méjì sàn ju ẹnìkan lọ. And the Bible believes that 2 is better than 1. yes nítorí wọn ò ní èrè rere fún làálàá wọn. yes nítorí pé bí wọ́n bá ṣubú bí wọ́n bá ṣubú ẹnì kìíní yóò gbé ọgbà rẹ̀ dìde. ẹnì kejì yóò gbé ọgbà rẹ̀ dìde yóò gbé arákùnrin rẹ̀ tàbí arábìnrin rẹ̀ dìde. If they fall, they will be able to uplift each other. yes ṣùgbọ́n ègbé ni fún ẹni tí ó ṣe òun nìkan nígbà tí ó bá ṣubú ègbé ni fún ẹni tó fi òun nìkan nígbà tó bá ṣubú tí kò lé ẹlòmíràn tí kò sí ẹlòmíràn tí yóò gbé dìde. yes read it to àti pẹ̀lú bí ẹni méjì bá dùbúlẹ̀ pọ̀ ẹ kà bí ẹsẹ̀ ìkọkànlá ẹ ti kà dé kọkànlá ẹ kà bí ẹsẹ̀ méjì sí àti pẹ̀lú bí yóò nira yọkàn nìyà sórí bẹ́ẹ̀dì When he ni came back from work, he just declined, just take his. kò ní ìdí aṣọ mọ́ Now he needs no wrapper to cover himself again. aṣọ rẹ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Here is his wrapper beside mo him. fẹ́ kẹ́ gbọ́ bẹ́ẹ̀ dáadáa mo ṣe ń ṣàlàyé I want you to understand that place very lẹ́gbẹ̀ẹ́ well. rẹ̀. This is Joel's wrapper beside him. òtútù ò lè mú mọ́. He can't feel cold again. ìgbà Dáfídì di arúgbó tán. When David was old, wọ́n Dáfídì di arúgbó tán. David was old. wọ́n pa bẹ̀dẹ̀ ọ̀gá. ìgbà Dáfídì di arúgbó When tán. David was old, wọ́n wá wòye pé kí la lè ṣe fún Dáfídì And they tó thought- fi jẹ́kẹ́ mi ẹ̀ tó kù díẹ̀. and they told him that what can we do to King David in order to make him live long a bit? àwọn àgbà wa sọ pé ẹjẹ́ wá arẹwà obìnrin kan. And the elder says, let us look for a young girl ká gbé ti ọba. and put her beside the king. bíbélì wá pèlè kan pé The kí ó Bible lè said- bá àmọ́ mú ara Dáfídì mú ooru. So that the king can ignite again. kí ó lè bá àmọ́ mú ara Dáfídì mú So that ooru. the king's body can be active again. wọ́n wá wo gbogbo orílẹ̀-èdè Ísírẹ́lì. And they looked through the entire nation wọ́n of wá rí Israel. arẹwà obìnrin kan. And they got a young girl wọ́n wá gbé ti Dáfídì. and they gave her to the king. bíbélì wá pèlè kan ó ní Dáfídì ò sì mọ́ Dáfídì ò mọ́ títí ó fi ṣe kéne títí ó fi kú And ó Bible ní said- bí àgbà ti dé. David never met her till he died because he's old already. torí náà bí Therefore- ọkùnrin kó tutù mọ́ bá a ṣe mú àwa obìnrin kan tí ó máa mú ooru pẹ̀lú ẹ̀. Therefore, for a man not to feel cold, ẹ máa kà lọ. a woman is being gotten out for him to be the helpmate. ẹni méjì bá dùbúlẹ̀ pọ̀ bí ẹni méjì bá dùbúlẹ̀ pọ̀ nígbà náà ni wọ́n ó mú ooru ìgbà náà ni wọ́n mú ooru ṣùgbọ́n ẹnìkan yóò àti ṣe mú ooru. ẹnìkan yóò àti ṣe mú ooru hallelujah o. Hallelujah. ẹ̀yin ọkùnrin ẹ má jìnnà síyàwó yín o Men, never you be far away from your wife. torí pé tó o bá jìnnà síyàwó rẹ pọ̀ òtútù lè máa mú o. Because when you are far away from your wife, cold might catch you. bí òtútù bá dẹ̀ mú obìnrin ọkùnrin gbọ́dọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ náà tí ó mú kí ara rẹ̀ kó ṣe kéne kó mú ooru. And when the wife is feeling cold or also, the husband must be there in order to ohun take tí away the bíbélì cold. ń sọ mbẹ ni pé àwọn méjèèjì gbọ́dọ̀
wọn ò gbọ́dọ̀ jìnnà síra wọn. What the Bible says, bẹ́ẹ̀dì yín ò gbọ́dọ̀ yàtọ̀. what the Bible says is that two of you must not be separated. bẹ́ẹ̀dì kan ṣoṣo lẹ gbọ́dọ̀ máa fi You sùn. must be sleeping on the same bed. ẹ̀yin tẹ́ wà ń bí lónìí ọ̀pọ̀ bẹ́ẹ̀dì ló ti di mẹ́ta ló ti di mẹ́rin o. Those of us that are here today, there are so many beds in our various houses. ṣé bó ṣe rí ìgbà tẹ́ gbéyàwó ni. Is that the way it was when you got married? ẹ wọ bàbá wa láti jọ. Look at our fathers in those days. nígbà tí bẹ́ẹ̀dì ò tí ì sí. When there are no beds, orí ẹni náà bàbá ti lóyún tiwa. they slept on the orí mat. ẹni On the mat. náà ti lóyún tiwa. That's when they got our pregnancy. Hallelujah. ẹni mọ gbọ́dọ̀ bàbá mi tí sùn àtìyá mi. orí ẹni náà ti lóyún wa. I met orí my, ẹni yẹn náà bàbá àtìyá ń sùn. the fathers and mothers met on wọ́n the jọ ń mat. sùn papọ̀ ni. They do sleep together there. ṣùgbọ́n bẹ́ẹ̀ni ti di yẹ́lẹ̀ lónìí. But now we have so many beds nowadays. bẹ́ẹ̀ni ti di yẹ́lẹ̀ We have so many beds nowadays. bẹ́ẹ̀ni ò gbọ́dọ̀ pé méjì. You must not have two beds, ọ̀kan ṣoṣo ni bẹ́ẹ̀ni. but a bed. Brother Joel, your wife is your bed. Ìyàwó rẹ ní ibùsùn rẹ. Bíbélì ó ní kí ìgbéyàwó kó ní ọlá láàrin gbogbo èèyàn. Kí àkété sì gbé aláìléèrí nítorí àgbèrè àti panṣágà lolúwa yóò ṣe kéde. Olúwa yóò dá lẹ́jọ́. Mo mọ̀ pé ìgbó ti níyàwó ẹ̀ ń sìn. O ò torí ẹnì kankan má ju Rebecca I lọ. know now that you got your wife, you will not see another person than Rebecca now. Rebecca nìkan ní wò báyìí. You are looking at Rebecca Tí now. ẹ gbọ́dọ̀ rí iná lẹ́lòmíì. You must not even see anybody at all. Gbogbo ẹ̀yin alára abẹ́lẹ́jà ayẹ́kẹ́ yá àṣẹ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sílé yìí o. Those of you that were supporting striker, please, you can just This take is your your hand. bed. Because this is your ibùsùn. Bẹ́ẹ̀ni rí òde pé méjì. And you don't have two beds. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ tó fi ní bẹ́ẹ̀ni méjì One will mẹ́ta happen to you Ọlọ́run to ò have ní two, three fàyè. beds. Lord, we don't have this in your life. Gbogbo ohun rere tọ́kàn rẹ̀ ń fẹ́ nu ìgbéyàwó. Ọlọ́run Everything ò that your life fi is sọ. touching, Ó bímọ, ó bọ́kùnrin, ó bóbìnrin, lórúkọ Jésù yóò dẹ̀ dára fún wa. Orí náà, this is your bed. Therefore, this And is that bed must be honourable. ibùsùn yìí sí gbọ́dọ̀ jẹ́ ìtòní O ọlá. gbọ́dọ̀ fi ọ̀wọ̀ fún ibùsùn yẹn. You must show her respect, Ìwọ nìkan ló dẹ̀ gbọ́dọ̀ máa gorí àkété yẹn. and it's only you that My must dear lie on sister, her. ó nìkan ṣoṣo ló ní ọ́ o. Ọ̀lẹ́ lómi mọ́. He is the sole owner of you. You don't have any other person again. Ó nìkan ṣoṣo ló ní agbára láti gun àyà He rẹ̀. is the only one that has utmost power to Nítorí pé lie on you. àkọsílẹ̀ Ọlọ́run ni pé ẹ̀yin méjèèjì ẹ̀ẹ́dìjọ́ máa mú ooru papọ̀. Because it is written that both of you will feel one together. Amen. Àwọn díẹ̀ nínú àwọn ìdí tí Ọlọ́run fi gbé ìgbéyàwó kalẹ̀. We are looking at some reason why the Lord established marriage. Ó ń kẹta Third reason, àbí ó ń kẹrin jàre. the fourth reason, Ó ní fún ìkẹta. age we should give birth to children. Hallelujah. Hallelujah. Mo lọ báwọn new couple kan mo lọ. Ọfọ́nba mo ṣe kánsẹ́lì fún ọ. I'm telling you when I'm Má canceling jẹ bí you. ọ̀pọ̀kọ rẹ o. Don't let your husband starve. Bá ọba ti ń tọ́jú ẹ̀ tó ń fún You olóúnjẹ. are giving him food as you are giving him Ó food. ní pé kò ní jẹun níta rárá. It's not that he won't eat Oúnjẹ outside. tí ẹnìkan ló máa dùn lẹ́nu You ẹ̀. always love your food. Wọ́n sọ fún ọmọ yẹn mo ní ohun àkọ́kọ́ ni oúnjẹ. And I told her that the first thing your husband needs is food. Ohun kejì The second thing ó ní ìbálòpọ̀. Ìbálòpọ̀ is láàrin ọkọ àti ìyàwó is sọ̀rọ̀. sex. Ẹni tí ọba yìí tí ìgbéyàwó ní ẹ̀ṣẹ̀ fún ìbálòpọ̀ bẹ́ẹ̀. Ìyàwó àkọ́kọ́ kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. If you are not married, sex is a sin. But if you are married, Ọ gbọ́dọ̀ There's no sin there. fìbálòpọ̀ di ọkọ rẹ you níyà. must not suffer your husband with sex. Wọ́n fi ìbálòpọ̀ jẹ ọkọ ń ya o. It is not what you can use to punish your husband. Torí pé tọ́ ọba ti ń sá fọ́pọ̀ ẹ̀ ọkọ yóò máa jènà sí ọ. Because if you are running away from your husband out will be drawing away from Bí you. dáàdi àti mọ́mí ọba súnmọ́ra wọn níbí ẹ o. If daddy and mommy never make, they can never give Ìwọ náà back to dẹ̀ you. máa bímọ. Yes. Ó ló máa bímọ. Yes. Torí náà nǹkan méjì tá a fi ń wìn ní ọkọ ọkùnrin nù. Therefore, those are the two things that we normally use to win the heart of Oúnjẹ God. Food àti ìbálòpọ̀. and sex. Méjèèjì dẹ̀ lọ́mọ yẹn sọnù. And this lady lose the two. Kọ̀mọ́ bá a ṣe ń wá ń jẹ. She doesn't know how to cook. Tékèwé lọ́kọ̀ ẹ̀ máa ra fast food ní The ọ̀rọ̀ husband will buy àbòjútó. fast food when he's coming back from work. Kọ̀mọ́ bá a ṣe ń wá ń jẹ. She doesn't know how to cook. Ọkọ tẹ̀ máa lọ pe ẹnìkan kọ́ bá wọn ṣe bẹ̀ ni. Torí ọbẹ̀ rẹ̀ kọ́mọ bẹ̀ ṣe. them to come and cook soup. Ó tún obìnrin tí ọmọ oúnjẹ wá tó tún fi ìbálòpọ̀ jọ kọ́ yà. Someone that doesn't know how to cook that is now denying the husband of sex. Hallelujah. Ọkọ wa ní kí láǹfààní pọ́ǹtì ẹ̀gbẹ́ ló ń gbé gbégi eléèrà ló ń gbé lé. And the other said, what is the Ẹ end of yọ̀ǹda wa kọ́ máa He tọ̀. said, let my wife go. Bíbélì ló tá bá ti sopọ̀. Ẹnikẹ́ni ló sopọ̀ ìyàwó. Àṣùfọ́ àtẹ̀mí kì í túgbéyàwó ká o. I told you I cannot. Igi ní
yín. I cannot celebrate you. Àmọ́ bá yín sọ̀rọ̀ náà láwọn ọ̀pá bí ìdí ilẹ̀ fi máa ṣe. Continue to advise you till everything is better. Lórúkọ Jésù, Sàtánì ò ní dá ilé lè rí. The devil will not speak a Láàrin language. orí ọ̀fẹ́ àti sọ̀rọ̀ pọ̀. We don't have much time to talk. Fún ìbísí àti ìrẹsì. For procreation. Ìdí kẹta nìyẹn. That is the third reason. Ìdí kẹrin. The fourth reason, Ọlọ́run gbé ìgbéyàwó kalẹ̀. the Lord established marriage Kí ó lè dènà ẹ̀ṣẹ̀ àgbèrè. to hinder the sin of fornication. Kí ó lè dènà ẹ̀ṣẹ̀ àgbèrè. To hinder the sin of fornication. Eléyìí la rí nínú lẹ́tà Pọ́ọ̀lù nínú Kọ́ríńtì kìíní orí keje 1 Corinthians chapter 7. This is in the epistle of Paul in the book of 1 Corinthians chapter 7. Bí ẹ bá délé ẹ lọ ká ẹsẹ̀ ìkejì dé ẹsẹ̀ ìkarùn-ún. From verse 2 to 7 to 5. Kí ó lè dènà ẹ̀ṣẹ̀ àgbèrè. To prevent the sin of fornication. Ọlọ́run lòdì sí àgbèrè púpọ̀. The Lord who frowns against fornication. Ẹni tó bá dẹ̀ ti níyàwó lọ́dọ̀ kí ló tún wò ń ta. Whosoever that someone that has a wife already, what is he looking for outside again? Kò sí alágbèrè kankan tí ó dé jọba ọ̀run. No fornicator that will inherit the kingdom of God. Ilé ọkọ sí aya ni mo kọ́kọ́ fẹ́ ṣàlàyé I láàrin want to ìṣẹ́jú really méjì. mention the role, responsibilities of husband to the wife. Brother Joe, mo fẹ́ kọ́ ọmọ gbọ́ o. Right there, I want you to listen very well. Àṣẹ tí Ọlọ́run pa fún ọkọ ni wípé kí ó fẹ́ràn aya The rẹ̀. commandment of God to a husband to his wife is love your wife. Fẹ́ràn aya rẹ̀. Love your wife. Fẹ́ràn Rèbékà. Love Rebecca. Ìfẹ́ yìí ni gbòǹgbò tí ó gbé gbogbo ojúṣe ọkùnrin rù. This is the taproot that uphold all the responsibilities of men. Bí ọkọ bá fẹ́ràn aya rẹ̀ yóò máa tọ́jú rẹ̀. Husband loves the wife, he will take care of her. Yóò máa kẹ́ ẹ. He will caress her. Ohun tí òmùnú rẹ̀ dùn ní yóò máa ṣe. He will always do something that will make us happy. Ṣùgbọ́n lọ́jọ́ tí ìfẹ́ bá ti sọnù láàrin ọkọ àtaya. But the day that the love ceases in their Ohun midst, gbogbo sọnù nìyẹn. they lost everything. Torí náà, Brother Joel, má ṣe jẹ́ kí òpó ìfẹ́ kí ó wó láàrin ìwọ àti Rèbékà. Therefore, never you allow the pillar of love to fall in between the two Má of you. ṣe jẹ́ kí òpó ìfẹ́ kó wó láàrin ìwọ àti Do not Rèbékà. allow that pillar to fall in between you. Bíbélì wípé The Bible says, Kristi fẹ́ràn ìjọ rẹ̀. Christ loved his church, Eléyìí ni èmi àti wọ́. and this is you and I. Tó bẹ́ẹ̀ tí ó fi ẹ̀mí ara rẹ̀ lélẹ̀ fún wọn. And that is why he was able to lay down his life for us. Kristi fẹ́ràn ìjọ rẹ̀. Christ loved his Tó church, bẹ́ẹ̀ tí ó fi ẹ̀mí ara rẹ̀ and that's why lélẹ̀ he's fún able wọn. to lay down his life for his Ẹ church. sáré bá mi kà á. Help me to read it. Éfésù ọkọ lọ́yọ̀ ọkà Bíbélì ẹ̀dà. Where's your Bible? Éfésù Ephesians 5:25 to 29. chapter 5, verse Ephesians 25 to 5, 29. 25 to 29. Ẹ bá sí tí ọba tètè sí yẹn. Husband, Love your wives. you hear it now. Ṣé ẹ gbọ́ báyìí? Husband, love your wife. Ọkọ fẹ́ràn aya. Brother Joel, this word is directing to you now. Ọ̀rọ̀ yìí ìwọ The gan-an. Bible say, love Rebecca. Bíbélì ní kó o fẹ́ràn Rebecca. Love your wife. Fẹ́ràn aya rẹ. Yes. Even as Christ also loved the church As Christ loved the church. Bí Kristi sì fẹ́ ìjọ. Read on. and gave himself for it. And gave himself for the church. Tí ó sì fi ara rẹ̀ sílẹ̀ fún un. Jésù fi ara rẹ̀ sílẹ̀ fún ìjọ. Jesus Bẹ́ẹ̀ ni gave wọn náà himself gbọ́dọ̀ to the fi church. ara rẹ̀ sílẹ̀ fún You must also give yourself Rebecca to your wife. Yes. That he might sanctify and cleanse it with the washing of water by the word. Yes. That he might present it to himself a glorious church. He might do what? Might present it. Himself a glorious church. Yes. Not having spot Not having spot or wrinkle or wrinkle or any such thing, or any such thing. but that it should be holy and without blemish. That it should be only without what? Blemish. Yes. So ought men to love their wives as So ought men supposed to love their wife as the what? as their own body. As their own body. Praise the Lord. Hallelujah. It's okay, you can have your seat. Ẹ ṣe ẹ jókòó. Ojúṣe ọkọ nìyẹn o. That is your responsibility. Kí ọkọ kó fẹ́ràn aya rẹ̀ Love gẹ́gẹ́ bí ara rẹ̀ gẹ́gẹ́ bí ó ti fẹ́ràn ara rẹ̀. Love your wife as yourself. Bí Jésù ṣe fẹ́ràn ìjọ rẹ̀ As Christ loved his church tó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún. and gave his life for it. Hallelujah. Hallelujah. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní ọdún kan ní Sunday. Came to meet a lady at home Wọ́n dẹ̀ bá wọn ọmọ ẹ̀ àti ọkọ àtìyàwó nínú ilé. and he met the husband and the children and the wife at home. Wọ́n dẹ̀ sọ fún un pé wọ́n ráwọn pé ká wá pa ìyàwó ẹni o. And they told him that we are sent to kill your wife Praise the Lord. Lójú ọkọ ẹ̀ ní o. in the presence of the husband. Eléyìí kì í ṣe ìtàn o. This is not story. Ọkọ wá bi àwọn assassin yẹn pé ẹ jọ̀ọ́
ẹ pa òun dípò aya òun. And the husband begs the assassin that kill me instead of my wife. Ó ní nítorí pé bí ẹ bá pa ìyàwó ńta ní ọmọ tọ́jú àwọn ọmọ táwọn bí ilẹ̀. Because he said, if you kill my wife, who will take care of those children that's going to leave behind? Torí náà ẹ pa òun dípò ìyàwó òun. Therefore, kill me instead of my wife. Ẹ rí pé ìfẹ́ tó jinlẹ̀ ni wọ́n ní láàrin ara. You can see that's a unique love. Wọ́n dẹ̀ gbé bọ́ sókè wọ́n dẹ̀ ṣúùtì ọkọ ẹ̀. And they shot the husband. Wọ́n sì pẹ̀yìn dà wọ́n lọ. And they left. Ó lójú ọkùnrin tó lè ṣe bẹ́ẹ̀ o. Men like that are very scarce. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà níbí ṣe náà lè ṣerú ẹ̀. The men that are here, can we do that? Tó orí kú báyìí. And we see death. Tọ́wá ní ẹ máa pàyàwó mi èmi ní kẹ́sẹ̀ kí ni èmi ní I'm saying, instead of killing my wife, kill me instead. Ìfẹ́ pípé ìfẹ́ tó tọ́. That is a perfect love and a true Ló wà love láàrin wọn. that exists between both of Torí them. náà lọ́dájú ẹ̀ wá pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ tí ń bẹ lọ́wọ́ wa. Jesus loves us with all our sins. Inú ilé kan náà ti bí ní o. You didn't come from the same home. Wọ́n brought you up níbí kan náà. You are not brought up the same way. Kárátà tiẹ̀ máa yàtọ̀ díẹ̀. Your characters are varies. Tiẹ̀ náà máa yàtọ̀ And díẹ̀. your life also is a little Ẹ̀yin bit méjèèjì different. gbọ́dọ̀ understand ara yín. Therefore, you must study yourself. You Ẹ mọ ìwà ara yín. must understand Ẹ wà yourself. mọ bẹ́ẹ̀ ti fẹ́ mọ gbé pọ̀. And you must learn how to live together. Ó yọ̀ǹda àwọn nǹkan kan nínú àwọn kárátà rẹ tí Rèbíkà ò fẹ́. You will surrender some of your character that your wife does not like. That's what we call love. Nínú tí ọkọ rẹ náà fẹ́ Rèbíkà ó fi àwọn nǹkan kan lé ọkọ mi lòun fẹ́ nǹkan báyìí. Bọ́yá aago mẹ́jọ lọ máa wọlé tẹ́lẹ̀ ọkọ ẹni látò nílò aago mẹ́fà lọ́ máa wọlé. Bíbí iṣẹ́ rẹ̀ ò bá tiẹ̀ pàmì tiẹ̀ kọ́ láago mẹ́fà pẹ̀lú ìkúnlẹ̀ ló fi bí ọkọ ẹ pé stress ojú ọ̀nà àti mọ́rin àti ìgbà ó lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún mi ní aago méje kí n máa wọlé ìmọ̀ yá àdẹ̀sẹ́kẹ́lẹ̀ àdẹ̀sẹ́kẹ́lẹ̀. You must also surrender some of the things that your husband wants for him. So ọdún méjì ọdún mẹ́ta ọdún mẹ́rin ìmọ̀ ọdún méje dé èèyàn ti ń gbé pẹ̀lú ọkọ láyà ẹ jẹ́ mọ̀ pé wọn ò tí ì mọ̀ wá ara Even wọn for tán. 7 years, you cannot even get to know Torí náà yourself. ìfẹ́ a máa bú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Therefore, love covereth multitude of sin. Má jẹ́ kí alàgàtà wà ní ní. Don't allow third party. Níbi tí ìfẹ́ bá wà. Wherever there is love, Bí ìyàwó ẹ bá sí ọ̀kẹ́ ìjọ sọ́kẹ́ ìjọ. whenever your wife offend you, just settle it amidst yourself. Mature man kì í mẹ́jọ ìyàwó ẹ̀ lọ́sọ̀dọ̀ bàbá ìyàwó A ẹ̀. mature man will never go and report his wife to the father of the wife. Ohun tí ó dé tẹ́ fi máa kẹ́jọ́ lọ́dọ̀ bàbá yìí. Olóòní fàyè gbà. What will happen that will make you to take care of your case with daddy? It will not happen in the name of Jesus. Mature wife kì í lọ rìpọ́ọ̀tù ọkọ ẹ̀ fún yẹ o. Mature wife will never go back and report the husband to Ó his ní nítorí parents. ìdí èyí ọkùnrin yóò tẹ fìyà àti bàbá rẹ̀ sílẹ̀ tí ó ti fà mọ́ aya rẹ̀ nìkan àwọn méjèèjì yóò bẹ̀rẹ̀ kékeré ó lè di ọ̀kan ṣoṣo. After for this cause, the man will leave his parents and Bí clean his ẹ̀dá wife lè and bá become wà one. láàrin yín ẹjọ́ sọ ẹ̀dẹ̀jọ́ parí If ẹ̀. you have misunderstanding, settle it amidst yourself and end it there. Lórúkọ Jésù ìfẹ́ pípé Ọlọ́run yóò di òjọba láàrin yín. The Lord, perfect love will reign in your midst in the name of Jesus. Ojúṣe ọkọ ni mò ń sọ fún yín báyìí. That is the responsibility of the husband. Ọkọ ti kà nínú ìwé Éfésù orí karùn-ún. You have read it in the book of Ephesians chapter 5. Bátúndélé kẹ̀kẹ́ dé 29. When you get to read 25 to it, 29. read it again from verse 25 to 29. So bí ó bá jẹ́ wípé lótìtọ́ ni ó fi àyè gba ìfẹ́ pípé nínú ìgbéyàwó rẹ̀. If you really allow perfect love to reign in your marriage, Àwọn tí a kọ nínú ìwé Kọ́ríńtì kìíní yẹn orí kẹtàlá láti ẹsẹ̀ ìkẹrin dé ẹsẹ̀ kẹjọ Brother Joel kọ sílẹ̀ when you get home go and read it. 1 Corinthians chapter 13 verse 4 to 8. Àwọn nǹkan yẹn gbọ́dọ̀ fara mọ́ ìgbéyàwó rẹ̀ tó pé lóòótọ́ ló nífẹ̀ẹ́ aya rẹ̀. if you really love your wife and you allow the perfect love to reign in your marriage, those who are written in the book of 1 Corinthians chapter 13 verse 4 to 8 must reveal themselves in your marriage. Àwọn nǹkan tó wà nínú ìwé Kọ́ríńtì yẹn gbọ́dọ̀ fara mọ́ Those ìgbéyàwó things yín. must be seen in your marriage. Bó o bá wá ti nífẹ̀ẹ́ rẹ̀ And if you love her, gbogbo nǹkan yòókù pátá yóò bẹ̀rẹ̀ sí tẹ̀lé. every other thing will begin to follow. Ìfẹ́ ló ru gbogbo ojúṣe ọkùnrin rù. Love is the one that shouldered all the Bó o responsibility bá of men. fẹ́ràn ìyàwó rẹ kò ní darúgbó lójú ẹ̀ If you títí love your wife, she won't be yóò mọ old. sáyìn lójoojúmọ́ She ni will always be shining. yóò mọ dán lójoojúmọ́ ni Always shining. torí ìfẹ́ tó ní sí Because of the love you o have ní for rà her. lébù rẹ̀ You won't see her o faults. ní rà ìlera rẹ̀. You won't see her illness. Bóbìnrin bíyàwó bí ọkọ tó bá nífẹ̀ẹ́ aya rẹ̀ bíyàwó yẹn bá ṣe bẹ̀jẹ̀ tí yọ̀ bá já ọbẹ̀ yẹn ẹjẹ́ mọ̀ kókó ní mọ̀ pé yọ̀ já ọbẹ̀ yẹn You lẹ́nu. love your wife, you won't know the Ṣùgbọ́n tí ò bá- you won't be salty. The soup of your wife is salty. Bí ò bá sí fẹ́ ilé máa gbóná lọ́jọ́ yẹn. That day they will know that something happened. Dájúdó owó tí mo fílẹ̀ fọ́ bẹ́ẹ̀ ó tún ṣe bẹ̀ kò tó dùn iyọ̀ tún já ìfẹ́ ni ò sí bẹ́ẹ̀. If you hear that kind of noise, that kind of noise anyhow, that means Praise love the is missing. Lord. Hallelujah. Ẹ
jẹ́ ká wá wo ojúṣe aya sí ọkọ That rẹ̀. is the responsibility of the wife to the husband. Rebecca, ojúṣe ẹ̀ la fẹ́ wò yìí o. These are your responsibility. Ojúṣe kan ṣoṣo tí ó gbé gbogbo ojúṣe obìnrin rù. The only one responsibility that shoulder all other responsibility for a woman Òun náà ni ìtẹríba. is respect. Ìtẹríba. Respect. Tẹríba fún ọkọ rẹ. Respect your husband. Tẹríba fún ọkọ rẹ. Submit yourself to your husband. Àṣẹ Ọlọ́run ni o. It is the ordinance of God. Bó o bá ti tẹríba fọ́kọ ẹ̀, When you are able to respect your husband, ọkọ rẹ á fẹ́ràn rẹ. your husband will love you. Mọ́ bu ọkọ rẹ lẹ́nu. Never you talk when your husband is talking. Bíbélì wí pé ọkọ lórí aya o. The Bible said the husband is the head of the wife. Àwọn ìyàwó kan ti yàyàkuyà àwọn respect ọkọ o. There are some wife that doesn't respect their husband nowadays. Ẹnìkan sọ̀rọ̀ lọ́jọ́ kan, ó ní tí ìbá ṣe pẹ́ sọ pé Olúwa ní kí n fi ọ. Ṣé irú ẹ̀ tọ́lẹ̀ tí màá fẹ́ ni? Ó bá ní sọ ẹ jáde The rẹ̀. wife was telling us, even that the Lord asked me to marry you, you are not worthy, you are not in the same Bí category. ọkọ rí ọba gájú ìgò báyìí lọ. Even though your husband is as short as Kí this, Bíbélì pé what does the wife call him? orí rẹ ni o. He is your head. Ọjọ́ tá a bá dẹ̀ ti mú orí kú o, kí ara tún lè ṣe nǹkan kan. Then you cut off the head. Orí You rẹ cannot do ló ní anything. sọnù. You know the Lord, you don't lose your Ẹ̀dùn head. bára yín gbé dọjú alẹ́. You live to the end of your life. Tẹríba. You have to be respectful. Aya tó bá ti ní tẹríba yóò rí ojú rere ọkọ A rẹ̀. wife that is submissive will always find favor in the sight of the husband. Tẹríba fún ọkọ. Respect him. Bọ́kọ bá bínú. When he's annoyed, Ìyàwó gbọ́dọ̀ ìyàwó fi kólẹ̀ bẹ́ni pé ìyàwó bínú. you must kneel bend down to beg him and say sorry to him. Ló bá ti lè sọ́ọ̀lì kó dẹ̀ tó ń And bẹ̀. when he says sorry, that should be all. Kọ́kọ́ máa tú bí ejò. Even though the husband Kíyàwó náà máa is tún ní angry like àkẹ́kọ̀ọ́. anything, Àjọ máa ná tán ni. we are going to finish this matter. Ilé máa gbóná mẹ́mi àtiwọ́ ni. This house will be on fire for Àti the both of us. àwẹ̀ tó nílé láàrin ẹ We will see méjèèjì. who is the owner of the house. Ṣé bá àjọgbáné náà ni? Just become there for this Èèlò house. lówó rẹ̀ gẹ́gẹ́ tó How tẹ̀ about pé you rẹ̀ come lọ́kọ̀. for this house of money because you call yourself husband? Májẹ̀rú ẹ̀ jáde lẹ́nu. Don't ever allow that to come out of your mouth. Àbúrò ọkọ ẹ̀ wà fún ọ mọ́ra. Your husband, younger brothers, you will all love all of them. Lábẹ́ àkóso ojúṣe ìtẹríba yẹn. Under this responsibility Inú of ọkọ respect. rẹ̀ á wá bẹ̀rẹ̀ sí dùn And sí your ọ. husband will be happy with you. Wàá kẹsẹ̀ kan. You read also Ó lọ kàlókù tó bá délé. when you get home. Éfésù orí karùn-ún tí ọkọ ẹ̀ka náà ní They kọ̀ọ̀kan. say Ephesians chapter 5. Read from verse 22 to 23. Verse 22 to 23. Ẹsẹ̀ kejì ní ogún. Éfésù orí karùn-ún 22 to 23. Ephesians Yes. 5. For the husband is the head of the wife. For the husband, you are reading from verse what? 23. Verse 20, read it from verse 22. Wives, Wife, submit yourself. wife, Ẹ̀yin aya, sister Rebecca, arábìnrin Rebecca, submit to what? To your tẹ́lifà fún tani. husband. Read it again, let your husband hear. Wives, Wife, Aya, submit yourself submit yourself tẹ́lifà fún unto your own husband. unto your own husband. ọkọ Who is rẹ. your husband? Ta lọkọ rẹ? Lẹ́yìn tí wọ́n fẹ́ rí èyí rẹ̀ yẹn. O nìkan ló gbọ́dọ̀ rẹ̀ ní tọ́mọ lẹ́nu. Is anyone that consider gap too? Wife, submit yourself unto your husband. Ẹ̀yin aya, ẹ máa tẹ́lifà fún àwọn ọkọ yín. Yes. Read it to verse 23. As unto the Lord. As unto the Lord. Ẹ̀yin màmá wa, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ṣọ́ọ̀ṣì. Yí our mothers, you know how you normally do in the church. Bẹ́ẹ̀ni mi bá dé ṣọ́ọ̀ṣì náà yá wa, yóò yí sọ́tún báyìí, yóò yí sọ́ọ̀sì báyìí, yóò rà bàbà níwájú Ọlọ́run. Mọ̀tọ́ bá déwájú ọkọ rẹ̀ bí ó ṣe Some of our brothers, when you get to church, you will bow down before God. You will roll like this, you roll like this. Ọkọ rẹ ló But when you wà get home- àkọ́kọ́. Your husband supposed to be your first Lord. Ọkọ wa, Ọkọ rẹ lolúwa àkọ́kọ́ tó ní láti tẹ́lifà ọba tẹ́lifà fọ́kọ ẹ̀ ìtẹ́lifà rí ò nítumọ̀ sọ́ọ̀sì. if you never respect your husband or submit yourself to your husband, your submissiveness and respect in the house of God is nothing. Your husband is the head of your family. Ọkọ rẹ ni orí ẹbí rẹ, Ó dẹ̀ gbọ́dọ̀ tẹ́lifà fún un. and you must respect him. Bó o bá ti tẹ́lifà fọ́kọ ẹ̀ inú Ọlọ́run á dùn sí ọ. Bó o bá jẹ díkínẹ́sì ṣọ́ọ̀ṣì tó jẹ lérí ìdàtọ̀ jẹ gbogbo ẹ̀. Bó o tẹ́lifà fọ́kọ asán ní gbogbo sẹ́ẹ̀sì rẹ. If you are a deaconess, leader, evangelist, and you never bow respect your husband, your service is in vain. Àdàkó lọ tẹ́lifà fún ọkọ rẹ. Go back and go and learn how to submit to your husband. Submit yourself unto your husband. Tẹríba fún ọkọ rẹ. Yes, read on. For the husband is the head of For the husband is the head the wife. of the wife. Torí ọkọ ni orí aya. 23 ló ń kà yẹn. For the husband is the head of the wife. Nítorí ọkọ lórí aya.
lórúkọ Jésù orí rẹ̀ ò ní sọnù. In the name of God, you will not lose your Orí head. rẹ̀ ò sídà. This is your head. O gbọ́dọ̀ fi ìtẹríba kó o fi bá a nìyẹn. You must journey with him with all submissiveness. Wọ́n lóbìnrin sọ̀wà nù, ó lòun ò lórí ọkọ. Women lost good virtue. Ẹ̀wọ̀n ìyá wa látijọ́, wọ́n mọ̀ respect ọkọ wọn gan. Our mothers in those days respect their husband. Wọ́n máa gbóúnjẹ fọ́kọ, wọ́n kúnlẹ̀, wọ́n tún gbóúnjẹ Not to síwájú give their ọkọ. husband food, they will kneel down and give them their food. Èèyàn mélòó ní tó ń kúnlẹ̀ fọ́kọ? Èèyàn mélòó ní kí ọkọ ẹ̀dẹ́ láàárọ̀ ní ẹ̀yìn màmá wa tẹ́ ti dàgbà yìí? How many people are still doing that nowadays? Èèyàn mélòó ló jí láàárọ̀ pé dìá good morning kó dẹ̀ kúnlẹ̀? How many of Ẹ us mọ̀ are pé doing it? ìre tó máa jáde lẹ́nu pé yóò dà fún ọ, dandan ni kó dà fún The obìnrin. prayer you are going to receive that money is going to come to pass. Ṣùgbọ́n bọ́bá wù ẹ̀ kó dìde mi ti gba bí iṣẹ́ lọ́n If you tèmi. like, hey, wake up for me, I'm going to Ó lẹ̀ work. lọ bí iṣẹ́ náà. And she has gone. Oúnjẹ tó kọ́ jẹ kọ̀ mọ́ o. What the other way is, she doesn't know. Bóyá ọkọ máa lọ tọ́jú obìnrin míì lọ jẹun ní kọ̀ mọ́ o. Whether she doesn't have to go to another man, woman to go and eat, she doesn't know. She doesn't have time for husband. She doesn't have time for the husband. This is your responsibility to your husband. Ojúṣe ló gbé gbogbo ojúṣe yòókù. This is the responsibility that shoulder all other responsibilities. Bọ́ ọba délé kọ́ lọ kàwọn ìwé yìí. When you get them, go and read these books. Colossians chapter 3 verse 18. Kólósè orí kẹta ẹsẹ̀ kejìdínlógún. First Peter. The marriage supper of the Lamb, Níbi tí Jésù yóò ti wà nínú aṣọ ìgúnwà rẹ̀. where Jesus will be in his garment, Tí yóò dẹ̀ ṣe àwọn ìyàwó rẹ̀ lọ́ṣọ̀ọ́. and he will also decorate his wife. Èmi àtiwọ́ ni ìyàwó Jésù tá a ṣe lọ́ṣọ̀ọ́. You and I are the wife of Jesus that is going to be decorated. Ǹjẹ́ èmi àtiwọ́ náà wá múra tán fún àṣègbéyàwó I and láì? you ready for this marriage? Ẹ wọ láti ìgbà tán ti múra ìgbéyàwó yìí. Look, Ọkọ múra, from the day ìyàwó they múra. have been preparing for this Kí ọjọ́ marriage, òní ò tó lè rí bó ṣe rí before ọ̀pọ̀lọpọ̀ today ìmúra náà can ti be ṣe. like this, they have made so many preparations. Ǹjẹ́ kí ni ìmúra sílẹ̀ ìwọ náà dé ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn? What is your preparation for the marriage supper of the Lamb? Bí ìpè bá dún lónìí, If the trumpet shall sound ǹjẹ́ today, wà wà lára àwọn tó gbà sókè sí? are you all going to be among those that Bí will be Jésù bá raptured? dé lónìí, If Jesus should come ó today, wà lára àwọn tiẹ̀. are you rapturable? Kí ni ìmúra sílẹ̀ What is your rẹ̀ preparation fún ìpadàbọ̀ Jésù for náà? the second coming of Jesus? Ìwé ìfihàn Revelation Revelation 19:7 to reading from verse 7. orí ìkọkàndínlógún láti ẹsẹ̀ ìkeje. Yes, ẹnìkan bá mi Ẹ jẹ́ kàn. kí a yọ̀, Ẹ jẹ́ kí a yọ̀, kí inú wa kí ó sì kí dùn. inú wa. Wọ́n yóò parí Olúwa ní sánmà. Gbogbo wa pẹ̀lú Jésù yóò wà níbẹ̀. Àrùbọ̀ lọ́wọ́ àríyọ́ ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan ṣoṣo. Call the name of Jesus once. Ohun ayé yìí má jẹ́ ó gbádùn ayérayé sọnù. Don't let the peace of this world to take away the joy of eternal from my hand. Ohun ayé yìí The peace of this world. má jẹ́ ó gbádùn ayérayé sọnù. Don't let them take the joy of eternity from Oluwatobi, it is your time to shine. Ah, it is your time. It is your time. And you will arise and shine. I said today is your day of joy. Your day of joy. Your day of joy. Today is your day of joy. Day of joy. And the Lord has made. Only lọ́jọ́ ayọ̀.
Yóò ti rẹ̀ yín ni. Ní orúkọ ìjọ Àpọ́sítélì ti Kristi ní gbogbo àgbáyé church ní gbogbo àgbáyé pàápàá pẹ̀lú àwọn aláṣẹ láti Songwater district Songwater Coordinating Council wọ́n ní ká fún nínú ìwé ẹ̀rí yìí ní orúkọ ti bàbá ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́ Jésù. Amen. Amen.
pọ̀ èlò ló wà ń bẹ̀ 21,000 naira òun náà gbọ́dọ̀ fi bẹ̀ praise the Lord Hallelujah. so bí olúwa lè ti ń bẹ tẹ́mi ń bẹ láàyè ẹ bá ń yẹ̀wò iye tó bá kù kẹ́ ẹ sọ fún mi pásítọ̀ ìtọ́ bá kù ẹ fi ránṣẹ́ agbára ọlọ́run ọlá ẹ̀ mọ́ra ẹ̀ mọ̀ ẹ má bínú wọ́n mọ̀ pé ká ní bí ìbá ṣe bí ìlú ṣe rí ibi ìbá ti gbèrú lónìí so bí ìlú ṣe rí ló fà á o n tó dẹ̀ jẹ́ hallelujah o àṣojú ṣáájú ohun tó jẹ́ kérò pọ̀ díẹ̀ ní fún àwọn fámìlì ìyàwó ni pé àti bàbá ìyàwó àti ìyá ìyàwó àlùfáà ni wọ́n gbogbo àtọ́ ẹ̀kọ́ wọ́n lónìí gan la sọ fún pamọ́ ṣe lónìí ọ̀la lọ́pọ̀lọpọ̀ máa dé ṣọ́ọ̀ṣì láti bá wọn ṣọ́ọ̀ṣì tó ẹ má bínú ẹ dákun nígbà bá bímọ àjòjì ẹ tó máa pọ̀ nígbà fún mi praise the Lord ọ̀kadà. Amen. Amen in Jesus' name. Praise the Lord. Hallelujah. Gbogbo ẹbí ìyàwó pátápátá gbogbo àwọn táwọn wà ń ta ẹjọ́ ìdúpẹ́ ẹbí ìyàwó gbogbo ará àti ọ̀rẹ́ ẹbí ìyàwó pátápátá ẹ jẹ́ ká máa bọ̀ fún ìdúpẹ́ dádì àti mọ́mì.
kí ẹbí ọkọ darapọ̀ mọ́ wọn kájọ jó papọ̀ ní mò ń wí. Praise God. Ẹbí ọkọ kájọ jó papọ̀. Ẹbí jó kájọ ẹ wá bá mi jó. Gbogbo ẹbí ọkọ. Mama àbáyé wà lọ ẹ bá ní fèkèsè yìí. Ilé akárí ìka. Kò ní ṣe, kò ní
ìjọ àti ẹbí àti ará ayọ̀ tí a yọ̀ lónìí kò ní pín síbí lónìí. Ayọ̀ yìí yóò máa tẹ̀síwájú. Bí a ṣe ń lọ lónìí nínú ayọ̀ ńlá náà yóò máa tẹ̀síwájú. Ayọ̀ yẹn tí a bá ti rántí ọjọ́ òní a ó máa rántí sí rere. Àwọn ìṣe rere tó kù nínú ilé ẹnì kọ̀ọ̀kan Ọlọ́run bá wa ṣe. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Praise the Lord. Ẹ̀yin tẹ́. Amen. Ní agbára Ọlọ́run ní ọ̀dì 11, òun náà ni àkànṣe ìdúpẹ́. Ọ̀yá kíákíá. Ọ̀yá juwọ́ sí wọn, juwọ́ sí ìyàwó àtọ́kọ. Ọ̀yá. Gbogbo yòókù ẹ wá ṣe papọ̀ torí bí orílẹ̀-èdè wa ṣe rí. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Jésù Olúwa wa. Àmín láàrin. So I want to appreciate God Almighty for His faithful, for His love, and also our parents and also our fathers in the Lord. More anointing in Jesus' name. Àti gbogbo èyí tí tẹ́ wá, despite the fact that there is pandemic issue in the country, so ẹ tún fi ìfẹ́ bá wa lò. A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. And we pray journey mercy back to your various destinations in Jesus' name. Thank you very much. We love you, and there is nothing you can do about that. Thank you very much. God bless you. 162. Ẹsẹ̀ kan la máa kọ, tí ṣe ẹsẹ̀ kìíní nìkan la máa kọ nínú rẹ̀. Olúwa ọ̀run òun ayé, ẹ jẹ́ ká dé dúró lórí ẹsẹ̀ wa. Wọ́n ní ìyìn àtọ́pẹ́ yẹ fún. Báwo làbá ti fẹ́ ọ tó? Oníbu ọ̀rẹ́ akọrin. Àkókò ti lọ, a fẹ́ parí ohun gbogbo pápápá, a fẹ́ kọ́ọ̀tì àwọn nǹkan kan gbogbo tó kù. Olúwa yóò ràn wá lọ́wọ́. Bàbá dẹ̀ ti sórí ọ̀fẹ́ tán sìn. Àwa mínísítà máa bá ìyàwó àtọkọ ya fọ́tò. Àwọn tó bá fi ẹ̀kan ya fọ́tò, you take the photograph. Pápápá ni kẹ́sì o, á dára fún yín o. Àṣẹ Ọlọ́run bàbá. Agbára mẹ́ta lọ́kan. Ó dá gbogbo àdúrà wa. Gbogbo ìbéèrè àti ẹ̀bẹ̀ wa kọ́lọ́run kó fàṣẹ dáhùn. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó máa bá yín lọ. Ìdílé yín kó jẹ́ ìdílé aláyọ̀. Gbogbo ìgbà tẹ́ bá ti rántí ọjọ́ òní ẹ̀ máa rántí ẹ̀ sí rere. Ọmọ rere Ọlọ́run yóò fi ṣe adé ìgbéyàwó. Lórúkọ Jésù Olúwa wa. Àmín lórúkọ Jésù. Hallelujah ńlá méje. Hallelujah. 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 One more. Last one. Thank you. Bàbá ìyàwó. Daddy. Thank you.